Apata Uyes Entertainment TV, your number one birthday RNL. Àbẹ̀jẹ́ òdì àpáta ewì ti dé o. Mo dé tọrọ ní lọ́jọ́ bí rẹ̀ mo wá kí ọ kú ọdún. Rẹ̀mí Ṣàtà ọmọ ìyá Alira. Àbẹ̀jẹ́ òpómúlérò mọ̀jà lẹ́kọ̀ọ́ òpólóso òpójàjà. Ọmọ Abíódésù. Bẹ́rẹ̀ ńlẹ̀ ó dìde torí pírí lòlòkò ojú. Kílẹ̀ wí. Rẹ̀mí Ṣàtà òkú ọdún wo ọmọ ìyá Alira ọmọ Kàsálí ọmọ Òpómúlérò ìwọ náà lọ́mọ ọmọdé rẹ̀ sá. Kílẹ̀ wí sá. Rẹ̀mí Ṣàtà òkú ọdún wo ọmọ ìyá Alira ọmọ Kàsálí ọmọ Òpómúlérò ìwọ náà lọ́mọ ọmọdé rẹ̀ sá. Àpáta pààrọ̀ ewì ọ̀hún tún dé. Èmi tí mo tètè jí dóko olóko tó dóko bá mi lóko. Olóko dóko bá mi lóko. Mo fojú ko lóko mo kọ́ lóko ní pápá mọ́ra. Mo dé lóko mọ́gì oko. Kí n lè ráyè kókòkò àti gbogbo ohun tí mo fẹ́ kó. Alàgbàlúgbò àgbàmì ewì mo kó dé. Ó yá lé Rẹ̀mí Ṣàtà ká lọ máa bù wáyà. Mariam ọmọ Kàsálí ọmọ ire ni. Olúwarẹ̀mí lẹ́kún. Jẹ́ ń tún pẹ̀ lólúwa dára sí mi. Olúwa nífẹ̀ẹ́ mi. Torí ẹni Olúwa Ọlọ́run ọba mi bá fẹ́. Òun ní dára sí. Èèyàn tó Olúwa Ọlọ́run ọba mi bá dára sí. Òun ní ìrẹ̀lẹ́kún. Ọmọ ìyá Alira. Okú oríire ọdún ọjọ́ ìbí tòní. Rẹ̀mí Ṣàtà. Bó ti lẹ́wà ló níwà. Ó níwà ò ní láárí. Ó ní láárí ó lọ́yàyà. Ó lọ́yàyà ó ní tẹríba. Ìpọ́nilé ìyẹ́nisí. Ìkónimọ́ra rẹ̀. Ó yàtọ̀ gédégédé. Ọ̀kan gbòógì àgbà lòún jẹ́. Láàrin gbogbo Ṣàtà tó ń bẹ ńlẹ̀ yìí. Ọ̀pọ̀ ẹyẹ. Àlọ́pọ̀ ẹyẹ. Mo ní ọ̀pọ̀ ẹyẹ ló rẹwà lójú ọ̀run ṣùgbọ́n èyí tó máa dára bí ọ̀kín la ò tí ì mọ̀. Òní lọ́dún rẹ ọmọ ìyá Alira. Mo ti sọ ṣáájú pé máa bá òdélé bàbá tó bí ọlọ́mọ. Mo lẹ́ni tó ń wá mi tí ò rí mi. Rẹ̀mí Ṣàtà ni mo bá ròde. Ilé Olúyọ̀lé ń mo lọ. Mariam mo gbọ́ mi. Mo fẹ́ mọ̀ kí ọ ní kí ìyanu. Ǹlẹ́ o. Ọmọ Lágẹ̀lú. Ọmọ ọ̀rọ̀ àpáta mọ́fìdà. Tí pọ́tálẹ̀ kíjọ tó dé. Ìwọ lọmọ ẹni àbẹ̀ kó mọ́ jagun mọ́ tó ti ń léwọ́ ogun. Ọ̀fọ́jọ́gún lọ́sàgbára ó di ẹ̀yìn náà ni. Ó múra ìjà bí ẹni tí mọ̀ tẹ́lẹ̀. Ìbàdàn ọmọ ajoro sùn. Ìlú tóbi tó yìí kò ní tó ń lé. Ìlú tó tóbi tó yìí tí ò ní gbèǹdéke ọba. Ìlú Olúyọ̀lé, ìlú Ológun, ìlú Ògúnmọ́lá, ìlú Àjàyè, ìlú Ìbíkúnlé, ìlú Sálíù, ìlú Kàsálí tí ń ṣe bàbá tó bí ọlọ́mọ. Ìbàdàn ló mọ̀, ó mọ Láyípo sì ní bàbá Ìbàdàn. Rẹ̀mí lẹ́kún mọ̀ kíyọ, ọmọ Òpómúlérò mọ̀já lẹ́kàn, ọmọ Abíódésù, ìwánú aráàlú Ọ̀yún, ìwánú aráàlẹ́bà, ọmọ kẹ́kẹ́gẹ́ Òwúsùn, ọmọ odù aṣọ odù lẹ̀kẹ̀, odù onínú kọ́rọ̀ odù mi sí, ọmọ rírí tí má sọ wù ni, ọmọ rírí tí má sọ wù mí, ọmọ ẹlẹ́rìn tó lé nígbà aṣọ, ọmọ kúlúkúlú aṣọ, ọmọ aṣọ lè dìde ènìyàn, tóró ń dásọ bò ó pa ó jàre, aṣọ lóbo kókó, aṣọ lóbo ewo, bí ò sásọ, bí ò sẹ́wù, irú onírúurú ìdílé àbá máa ń rí, ọmọ òpó, ọmọ ẹ̀kẹ́ dára ní mọ́já, ọ̀pọ̀lọpọ̀ ìlẹ̀kẹ̀ lẹ́bí tí máa rájà émùrè, ńlẹ̀ ooo, ọmọ pawọ́run, ọmọ pawọ́n rẹ́, ọmọ pawọ́n jẹ, ọmọ pawọ́n ta, ọmọ apankókó mọ̀ sí àbà, ọmọ Òpómúlérò kájà kálọ̀yọ́, bá a bá dọ̀yọ́ lé, káwọ́ ẹni ó bọ́ bá tán, ọmọ aganjú sọ̀lá òpó, tó joyè láàfin, ará ìwáta, ọba kan ò jẹ, kó yogun arúrú, ìkan òlà, kó yọ gọ́bà àgọ̀bè, ìsọ̀lá òpó ló ṣerú rẹ̀ láàfin, èso ọmọ lọ̀tọ̀, èso mọ̀ mẹ́ èso òjòkó, omi oko lóko lè súnmú jẹ, ọmọ òpó kọrọbìtì, ọmọ òpó kọrọbìtì, ọmọ òpó kọrírò lóde, dẹ́kun jẹ́ ń dalẹ̀, ó yẹ lè mọ sí mi rẹ, torí ọmọ òpó tí ó gbọ́ràn, wọn náà fẹnu rẹ̀ gúngi, ọmọ igi tí ó gbọ́ràn, wọn náà fẹnu rẹ̀ gúnná, ọmọ náà tí ó gbọ́ràn, wọn náà fẹnu rẹ̀ gómi, ọmọ omi tí ó gbọ́ràn, wọn ní àfipọ̀ ọtí líle tí ó gbọ́ràn, wọn ní àgbè fọmọ líle mu, tani ọmọ tí ó hùn, ará
iléèwé Ìjàgàn. Àfọ̀njá tó mutí òun ó ń bẹ ńlọrin Ọ̀pá. Àfọ̀njá mutí kò gbọ́rọ̀ mọ́ nọ́mbà kọrí ọmọ ọmọ ilé wá sógun. Rẹ̀mí Ṣàǹtà ó yá ní rẹ̀sà èdè onímọ̀dé rẹ̀sà ọmọ tútù ojú tútù lọ ń lé mọ́dẹ tútù ojú tútù lálọ́ torí èèyàn gbọ́dọ̀ jẹ méjìlá lọ ẹ̀ ń bá jẹ su kò ní jẹ yán èèyàn tó jẹ yán kò ní lè jẹ su nílé bàbá tó bí yeye rẹ̀ lọ́mọ. ìtútọ́ tún ní lẹ́rù ni wọ́n túpọ̀ ń lé mọ́dẹ ọmọ Bàríọlá ará Àrẹ̀sà ọmọ bàbá dúdú etí ẹ̀kọ́rọ́ Àrẹ̀sà ní bàbá òkun oyè ọmọ kóró nígbó ẹ̀kọ́rọ́ ọmọ dùà nígbó ìrómọdé Ẹ̀rẹ̀sà ọmọ ọ̀pá mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ tí ń bẹ nígbó Ìrẹsà mo rántí dáadáa afẹ́fẹ́ wọ́ méjì ó keje ẹ̀fúùfùlẹ̀lẹ́wọ́ méjì ó karùn-ún márùn-ún tó kù ní bojoojúmọ́ ṣọba lóore ọ̀kan fọba lọ́wọ́ tí fi ń gbálẹ̀ ọ̀kan fọba lẹ́pọ̀ tí fi ń jẹ́ṣu ọ̀kan sọ ẹyìn tó dàbí oyin sọ́ba lẹ́nu ọ̀kan lẹ́ẹ̀kan gudugbẹ̀ ọ̀kan tó kù lè kùrọ̀ tí wọ́n fi ń rọmọ rẹ̀ sá lẹ́kún ẹgbẹ́ dọ́gbọ̀n igi iná wọn sùn wọn ò má kọ́ iná wọn sùn wọn ò má bó wọn ò mọ yàyà nínú ńlá mẹ́rìndínlógún ọdún parí ó lárí iná sùn kọ́rọ́ yìí ọmọ ẹrú pẹ́ lóko wá jọba ọmọ agúnyán pupa bàlejò pupa ojú ń tì ọ́ ojú ń tàlejò rẹ ojú ń tiyán ojú ń tọbẹ̀ láwo Ìrẹsà dúdú lẹ̀gbọ́n pupa lábúrò àgbẹ̀jẹ̀rẹ̀ mi lẹ́kún okú ọdún okú yèdùn àṣeyíjà mọ́dún àtàmọ́dún sẹ̀mí ìsìlágbára olúọba ìrè èèyàn tó bá ní kó o mọ́ sàmọ́dún àbí tó bá ní kó o mọ́ ṣe tiyẹ́ bí àìsàn tí ń jowó ọbẹ̀ lọ́dẹ̀ wọn ni kó mọ̀ gúnyán fún wọn jẹ nínú odó ẹ̀yà kàlà ní òmò sìnkú gbogbo ẹni tó bá ní òní rìn jìnnà èèyàn kéèyàn tó bá ní òní dàgbàdàgbàdàgbàdàgbàdàgbàdàgbà níṣẹ́ lọ́rùn ó mọ̀ wọ̀wọ̀n bí ẹni tó ru sìmẹ́ǹtì mẹ́fà pọ̀ iwájú lọ́wọ́ ajá ń gbé ikùn níjẹ́ tẹni tá à ń tì iwájú Rẹ̀mí Ṣàǹtà iwájú ló mọ̀ ọ́ lọ ọdọọdún ní sáfórú ọdọọdún lóru wá ń wà ọdọọdún ló mọ̀ rí ọ tó mọ̀ yan fanda. gbọ́mi yéké ìtàkùn tó bá ní kẹ́rin rẹ̀ ó mọ̀ lọ ìtàkùn ajá kutukutukutukutukutukutukutu olú ọlọ́run ọba mi ti gbé ọ̀gá kò sí fòyà I wish you long life and prosperity and may you never be relegated into a state of melancholy or kàkàtà fiasco lágbára ọlọ́run ọba mi. Thank you for watching our video and follow us on Instagram, Twitter and Facebook at Apata Ewi. Please don't forget to subscribe to our YouTube channel for more videos. We love you.